Iwa atesi, kini yato won? Naam. Kosi esin feni ti o niwa. E gbo mi ye. Pe en kan ba ti wa, ti o ba ti niwa ko lesin. A si soro ni pe o niwa ko lesin, abo lesin ko niwa o. Tori pe meji wo nu ara won ni. They are like inseparable siblings twins. Awon beji ti o ko won lepo latori orun waye. So en ke ba ti niwa ko lesin tori pe Olorun ba ti royin esin. Esin lo wa ko wa niwa. Ti o ba ti wa niwa, e gbagbe e ko lesin. Mani ami lan sori an fal nafsi ni o ruju o niwa de o lesin ma o le fe ki are o si san keyan lesin fe en tolorun ba fi wa dada ke ko ma sise lofo ko ma fi se rare tori pe ki la anfani dada to wa nse awon ni agbajade daud e nice gan o amo ke kirun e da kun ki wa le oro e da bi oro eni to ti gbianju pupo ilubore lo wa pate si tata degun wa fe lo e ni po sise ojo ale lofo obe ti jina o ti gbomi kanu o ti ho o wa kokoro ka o wa gbe lo bo wa pante die ategun wa fe lo be lo ro eni to niwa ti o lesin abi en to lesin ti o niwa seri ko ti e si rujuruju be te ba ti lesin o niwa en te ba ti niwa o lesin meji ko se ya n ti won pe niwa nsin na ni o wa se mi laanu wi pe nisin yi awon eyan won de fi esin boju won fi wuare awon eyan de ro bi pe pelu won mura elesin won se gbogbo e awon de ni won mo se looto ni won mo ni waju olohun ba e ba mi to mo lesin awon nkan ta ti yanju dada lai mo ye gba ni o e ko fe je ki n pada sinu agbole bi teyin ran e ni ka pada sinu agbole orin afa kan du awon olorin ni te ba ri won lojo Friday won adagbada pelu fi na fufun re le won ala won re jimo agbara fun mi na de wole lai sun jimo oni to ba di jojo Sunday awon la ma kokon ri ton ma gbe wo o di church won la won le lo si lohun te pe leyin ti won se yo buruku ti won se won pada sibe ma na ti yiwa pada imura product testing ko ni to ma juwe fun wa pe ta ba re le kale identify e o wa ku se ni to wa mura won e mo ibo to n ba we la wa ni to n ba wo jara bi a to n darun gbon si korin ji guy ta won na se be guy so ojuwe won pe muslimi ni won na popo won da fa ni e ka lo ndumo ta ke wa worun gbon ni ke wa wo to ban ta mo hip hop gan lo eleyo so le lesin ti a ba lo si Cairo abi to ba lo sa won lu to gbajumo won si ari e ti salamo se lomi kan to mo pe ko nse muslimi awon be en siji e bo so ndumo ta nbi e bo si la fe wa la be kuta wa e ti salamo ke to mo pe nko ku le salamo si te ya gbon to ma danu gbon le bi agbana ki ko juwe pe muslimi ni imura ti diun ti awon eyan ti so di identity mi be o ye ko juwe pe lagbaja yi bi to ti wa lele amo iwa to ma tele laarin iseju kan ni sinema gbo pe abi afa lo npe mi ni ba tu were le fun se mo pe e ri pe le ya ba jo na dem o ti ku oloju ona o ko pa identity boju ni ko wa si bi ti o si se mo pe gbogbo sector lo affect ara won elomi na oruko ti won je ko la pa lara won won ti di photocopy oloruko ni won e ko ma wa le ro pe looto lo nje lo joruko bayi lo joruko bayi iwa to ma hu tele ise oruko yen ko ba mu a ma se yan ka e fi pe sasagba kan ewo tun ile ta to ro pe yan re be si fi gbogbo ti won nje yi pe won inu won ni dun e pe won ni se okini kan ka bara le mu tom tom alu mu jala gbogbo ke pe gbogbo ti won nje inu won ni dun amo ko wa ko ki won wuwe aboro to ma ja ile nu ogo e ri pe awon eleyi on soro gidi na fasad won lo poju ton pe fasad ibale ibaje won lo poju e o pe to one chance mi la tun wo yi ko lo nla wa nbe so imura o ye ko so pe lagbaja yi o ye ka le fi mura identify ki lesson ten yen se ni to ba ye ko nse sin o an pe won ni ilu pori sirisi to ma ye ndu won lu kan won lu tesin won lu kan won lu tesin ko lo ma jaju si tesin ni ko lo jaju si tesin bi yen se ri niyan ya ibi ti mo wa n lo gangan baba eja soro nipa DNA ka to para sibe to ibe gangan lati ye ka ti lo ba n so nipa DNA e ri pe nibi bi osu kan seyin papa julo ka lo n ta bi sewo ni bere odun 2021 oro DNA ni ta ba de n wo DNA ko n se ohun ti o je adadale o ohun ti Islam lowo si tana mi mo na de se kini to support ni kon ya Qur'an to gbajumo ni ojuwe kini ibi oni kaluku se je fun wa
o kan pa fun wa ka ma se kini ka ma je gaba lori eto oruko baba eyan mo gbo lenu alaji sefi alawo won loruko to ba won eyan le yan je leyin odi gbogbo ala ti fi o se nkan da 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 ni bi ta wa pe ni ta ba ti wa loke okun oruko to ba won wa la le ma je nbe oruko eyan eyan le pe ko yi amoruko baba e ko ni kapa lori e to re to baba e ni gbogbo awon ti won ti je ogun diran oya deji ti o laju esin wa de tan wa lawon o je be mo ti won wa fi oluwa deji oluwa diran kan kan kun e ti mo ru won be yen be yen be yen won jamba mo na aba to bi won tori ko nsoruko ti won ni won yi pada oruko agbole won na yi pada ko reda iran won ni se trace mo lori le won an ko ni won loruko o rorun nisin emi nisin ni won pe lati internet kon le mi be mo pe mo je suleiman won fe mo suna mi ko de se ma affect mi ngba ti mo wa school awon tajo je pm ti gan won e mo oruko mi njo ti mba wa to ba ku pe attendance wa ni a prince moruko e lakobu ti bo nickname ti bo oruko mi mole oruko mi niyan bo oruko baba mi nkan kan bo do pare so islam pataki ibi atu baba to bi yan lo fi ni e pe won pelu kini pelu oruko baba to bi won ko da aya tori eso kare fa na bi momo pe awon mo te ba adopt a o lo fe ye nyawo to si ti wilaya to ti bi mo ko to fe ma tori pe boya a boya o fe nigba to mo wa kekeke ti o se ti da ko mo ni o eyin o ni ke jamba oruko baba to bi omo na iya lo fe ko se gbon yo ba ni a le gba iya o le a le gbo mo le se en gba nu be eh eh aya o le won la le gba a le gbo mo le so iyawo lo fe ko se pe omo lo e to ni pe to islam o ko le wo fun wa ka fe n to ba sabi amori amo ke wa je gaba lo oruko omo to bi islam se le wo nazabu tori lo pe e ma je gaba lori e je ko mo yen ni ori ko ni lineage ko ni orinu bi to ti wa ebi bayi ni mo ti wa so ta ba so nipa dna ko se un ti mo laju ese gbe wa fun wa ni bi 1953 ko lo gbajumo islam ti juwe fun wa ti pe ti pe ta se daye ba ti e de gbon ju ba asha ri kanu alqurani pe e to to ba ti je oruko baba omo e ma jambe ko da islam stress e nigba ti wọ́n a máa ṣe tí wọ́n pè ní family killings nígbà náà lọ́n infanticide làwọn olóyìnbó ń pè tó bí àyà tí ọlọ́run fi sọ pé bí àyà ìzáńbí kùtì láti pé ẹ̀ṣẹ̀ wo làwọn ọmọ yìí ń ṣẹ̀tẹ̀ fi ń pa wọn nígbà yẹn lọ́n àwọn obìnrin ni wọ́n ń pa níbi tí islam pàtàkì ìrandé àti bàbáde ó wá tún wá ṣe léṣe kótó tó rí pé tẹ́ ń pa àwọn obìnrin lórí ni pé wọ́n àwọn ní gbórúkọ yín ga ó ní ó da kó dànù ilé ọkọ̀gbọ̀n ò láṣẹ inu àwọn àṣà tó gbajúmọ lẹni tí islam kọ ni pé kó wá jẹ gàba lórí orúkọ bàbá tí ìyàwó ń jẹ bẹ́ẹ̀ ìyàwó ń jẹ Adémọlá Mrs. Khadija kí n forúkọ ìyá mi ṣẹ̀sánbù sanni lórúkọ bàbá tiẹ̀ ọmọ afẹ́ bàbá tèmi ali usmani nínú islam sẹ̀ríà ni kó máa jẹ́ alájà khadija sanni ali usmani ẹni pé láyé ní àgbáyé lè àwọn kan wà tí wọ́n ń jẹ bẹ́ẹ̀ gbogbo orú àwọn tí wọ́n jẹ́ èèyàn pàtàkì yẹn wọn máa ń gbé orúkọ bàbá wọn lọ sínú ilé ọlá tí wọn lọ ni ẹsìn kan ló kọ wọn gbajúmọ làwọn ṣe débẹ o àmọ islam ti fìdí ẹ rí lẹ fáwọn àti pẹtipẹ ló bíbí àyè sáńbí kùtì láti ipò tó bá yẹ pé torí pé kán lè gbé orúkọ yín ga lẹ ṣe ní fẹ jẹ káwọn ọmọbìnrin gbáyé ó da ṣe lẹtọ fún yín kí wọn máa ṣe kí ni kí wọn máa jẹ orúkọ yín even in marriage àrí bí wọn bí àrí nínú wọn ta lè fi ṣàpẹẹrẹ lálẹkùtà wa bí mrs abiola ìdẹwọ ẹ rí pé orúkọ bàbá ẹ ṣíwájú ọmọ lè ṣi fmk abiola ni kó tó kan orúkọ ọkọ tó fẹ àrí kíni alájà kádàṣí wọn lálàájà ìyàbọ bello àbí ọbásanjọ ẹ rí pé ìyàbọ ọbásanjọ bello orúkọ kíni orúkọ àbáwọ ọbásanjọ àrí àná ó kún orúkọ wọn kó tó kan gbalílò tí wọn wá fi kún a nírú wọn bẹẹ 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 tó yẹ pé kíni kódà nílẹ ibo bẹẹ tí wọn rè rí nǹkan kan fi ẹrí ẹ múlẹ pé ó fa táwọn fi ń ṣe bẹẹ bọ ẹ rí pé sàkọfà yìí ọ̀làjú yìí kò wá láti fi kankan jù nẹ́ẹ̀sì islam lọ lára àwọn àǹfààní tí àwọn ìfikọ wà nìyẹn pé ó ṣàfihàn ká mọ pàtàkì kí ni ohun tí wọn ń pè ní ìbí sọ́dọ̀ tó bá dárúkọ lágbájá ọkùnrin ni obìnrin ni o wọn á mọ̀nà tó ti wá arákùnrin kan gbà kan tí ń bá nígbà yín lásìkò wọn ni wọn bu gbogbo orúkọ ni wọn pè kò jiyàn wọn ló lè ní kò jiyàn wọn lọmù tí ni kò jiyàn wọn ló pùrọ ni ó gbà mọra wọn ló ń ṣìná ni ó ló bá wọn lára mú jọmọṣẹ ọwọ ẹ wọn wá lọmọ àlè ni ó wá yarí àwọn wọn ń ṣe làákàyè pé èyí tí wọn wọ́ọ̀sì jọ màlè lọ́wọ́ ti pè é o jáńpátá wọn lòún jalè o ní bẹ́ẹ̀ ni wọn lòún ṣe ìṣìná o ní jọmọ àwọn traces òwú ẹ náà ni wọn lòún parọ́ o ní àwọn àṣekẹ́sìwì lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà wọn lòún mutí o ní àmúparáńgbà mi máa ń wáyé
on wa lo ma le ni o wa nbinu ninu igba won ton kale ewo lo le ju nbe a o lo ma le yan won ni igba koda won ni won fa ni jona olohun o di odo awon asaju esin oni igba e ma pe lo ma le tori pe mo mo tun mo ton jo ma le lo fi je pe even in Nigerian constitution and most constitution of the whole world gan won recognize ki won pe yan lo ma le te ba wo gbe ile na ri pe ko wa lati bi kankan o ninu asha islam ni to ti mu wa fun ati pe ti pe be e ma ibi se pataki to ta ma fi so pe omo ale ni eniyan ti pare nu ton ti o tin se ke boya oyun e bi oyun ti a le retrace boya bi rape victim nigba ti esin ti igbajumo abi ton lajo ti igbajumo ti ya en ye ko mo pe ye ko n lo hospital fun treatment lese kese boya won flush ya whatever to ye ki won se fun lati call n to le mu ko wa result si n ta wa bi lomo ta fi wa di pe awa mo aba to bo mo yen gbogbo to le fa akoba abi sababi fun omo because psychological effect ma wa lori omo ti e ba pe lomo ale ine oni dun ko de sogbon adaruru nitori pe o ma ko laarin awon to ku a ma iyato ti won fi se fun yen ah asiko yi o dun mi o e ba ka iwe kan ti won pe ni ti abawo laroti mi se inu the girls are not to blame te ba ka we yen e ri pe ngba to stress nipa oro adewale o ni the butterfly no matter how cannot fly like a bird but owe ti won pa fun adewale ninu we yen bo se npa fun yen ko ye pe won so fun pe oye so mo le yi e ri pe jo to mo pe ohun o ma le ohun o binu so e wa gbero yin pada si igba ti awon bi ti so npa e only no matter the amount of water that can wash out the spot on leopard o wa no we ti mo so emi le ranti page page ma ati ka ti pe ngba literation IT ni kolo se dara fun wa so ta ba so nipa omo yen gogogogon islam baba re o si un ti islam o fi right ye si omo to involve lo wa ni receiving end ohun lo mo ni kini e ma baju o le ma baya baba le ma riro bo omo to wa ninu sport yen ni kini e ma baju so lo bi je pe gbon to le mu ki irori omo yen daru islam o fa ye le a fi gbodo mo baba to lo mo o wa gba o ko wa gba o a fi gbodo mo baba to se kini to lo mo iya o wa ri mari o oko mi wa fe o iya lo fe ko yi oruko omo to ti bi pada omo a se ma je malam usman ubuno usmanu okikiola babatunde suleimano a ma se je to ba nje to ba joko abe iya ni won fe won fe on gba omo o kan le siran lowo fun pe to ba ko wa na ni en to le ru lo se kini lo le ru support ni yen ko se popo poruko omo yen re so gbo to ba ti ma ko ba omo because omo yen ba ti stable psychologically society ti stable awujo ti stable agbegbe ti stable tomo yen o ba ti stable psychologically to wa laarin awon ore to npe lo ma re to wa laarin awon ara ti won tadanu se pe a ro pe won o wa welcome lagbegbe yen ko sun to ma pada se ro won yen a rin jina sibi ti won a ti ba ori e je be ni to ba de ti ba je ife ti e ma pada se kini a ko ba gbegbe to ba wa toro won o ni je won sun ngba ti won o fe nbe so ta ba ti sakiyesi awon nkan bayi e ri pe di eniyan ko n se nbe ko laarin ologun n to ti ye ka ti moju to ni ti islam de ti faye ele fun wa to de ye ka na ba bara aya to je ri e po gan to je ri e po asiko ni o si akoda hadisi wa to je ri e tanabi so fun wa pe nkan meta kan wa te gbodo se o de ka wa ka ri bi pe e ma paro ibi nitori pe e fe jogun kogun ke ma pi ton titan se an pa ma se laye igba yen wa ni aye egboyin e wa ni ko n so mo wa gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ torí wọ́n fẹ́ jogun ọ̀fẹ́ kọ́mọ yẹn jogun bá bẹ́ẹ̀ rọ́tàn fún òun ni direct next of kin tó yẹ kó jogun àmọ́ torí wọ́n fẹ́ jogun kógun wọn á bẹ̀rẹ̀ tọkítọ̀ wọn á ní wọ́n gbóyún ẹ̀ wá ni àgbà tó bá lọ jẹ́ àwọn ọmọ tó máa ń pè ní bàbá rísà bóyá wọ́n ṣe bí ni bàbá ni ọlọ́run pé àbá sọ̀rọ̀ àbí kò ìgbọ́njú tí àbá fi kú wọ́n á ní àṣírí ni láàrin ìyá ọmọ àti ẹni tó jẹ́ olóògbé tó jẹ́ ẹ̀gbọ́n àwọn torí wọ́n ṣàfẹ́ jogun kógun wọ́n á dàtọ̀ rú ọmọ máa fàdálẹ̀ yẹ káàkiri pé ẹgbọ́n bàbá náà ló ti kú yìí ta ló bí wa sẹ wúru ìròrí tó máa wà lórí ọmọ yẹn ní society àfẹ islam ọfẹ now so
Islam, o ti soro DLA tipe tipe. Ipe tipe 1442 AH. Seyin ko to atigba to ko discover ni 1879 atigba to di gbajumo ni 1953 meje ntan ati bayi alquran ni won on to islam leyin ni on to islam leyin ni mo wa eje wa ti bi bayi wole eyin na ri awon orisirisi nkan to nsele nipa dna o se dna awon nkan kan to je pe cherry program yi emi o gbele ni igbe esin sugbon muslimi ni mi sugbon awon kokan to le je ki religion be ni be eh sugbon awon kan to le mu to le ma ta ba esin mejeji o ye ka ma yanu nu e so nkan to nsele ta ngbo to nsele lenu jo meta yi to te gba internet ko laari ojo keji meta meta seyin yi baba oju wo le fi wo eh gege bi awon lori awon to gbe dani be ni seri iwa ibaje ta ba nso nipa iwa ibaje mo so le kan ko sen to bo nbe ko sen to mori bo nbe and then gege bi program yi ohun na lara another corrective measure kan ni program te gbe le yi pe ka ma fi se correction fun awon eyan ipe nkan ri bayi iru ite yi na nse yi lada wa nbe fun egbeson dada nitori pe ti nkan kan ba nbaje ana mo masa sala ni ka se kini o ni ka fi owo wa ko ta ba le fowo ko won ni afenu ko ta ba le fenu ko won ni ka fi okan ko ikan le yin na fi nko yi e n fowo ko e n fenu ko itore lagbara ju ni tori to le ju ni te won fenu to n fi okan ko pe to ta ba ni asoro ni se ko ma ni amori wa iyan le yin se kini le yin ko amo gege bi program yin se wa it's not about religion it's about sensitizing people but there's no way we can deal with the topic like this that will not go down into the root from the religion aspect. Being a Muslim and a guest, so Kosini, I'll have to refer to my own background. There's no way I'll be speaking with on the surface without fat. And the only fat, I'm only allowed to support until I'm banned. So I'm not making money from my own book. I'm only knowledge adequately nearby. I can't be speaking from the Christian aspect of it because knowledge minipe were broad. But it's money knowledge to me. But you imagine me lo jono pe al internet ki lo fe so se le teri de wa fun ti u ja wa fun nursing ma ni yes gege bi on ti Quran so o so ba o so ba o so ba o se le o se le o se le o se le so I'm not ruling the fact that mo mo pe ko si esin kankan la be bo ti le hun ko mo to ma support iwa rada rada ni wa ba igba ta da yi ni awon ile ta wa lo meji ni won fi ko wa aka song of praise ni school wa da afẹ́ka yí lórí láti ẹ̀mọ́ lórí ni òní láti mú wá sí school kó tó di gbogbo gbogbo ẹ̀ làwọn akàǹgbà táwa ń dàgbà bọ̀ so wọ́n fi kọ́ wa kódà àwọn sáàmù tá a mọ̀ lórí gan assembly láti kọ tá a tiẹ̀ tó bẹ́ẹ̀ ká máa mọ̀ bí daily food ní fún wa so ẹ wá rí gbogbo àwọn kinní náà kò sí tó support àwọn àbàjẹ́ tí àwọn ẹlẹ́sìn gbé sórí nísìn bí mo dẹ̀ sọ lẹ́ẹ̀kan mo ní photocopy ló kù láyé àwọn nǹkan original ti lọ ìtúrẹ̀ tí nǹkan bá ṣẹlẹ̀ ìrorí tèmi màá kọ́ gbé sí jàdá sí àná kini ana so nipa e se nkan yo sele ri lanu tin ba ti ri pe ati riru e lanu papa julo tin ba si bi 40 odun seyin ta wa ti daye to ti le 40 odun tin ba fi si ma ri pe mo ti ri ri lenu ba ta na daye tin ba wa ri laarin awon orin ajo bi over 40 years temi tin lu aye bo ma wa da pada sinu alquran ko da kini ti ra so npa e mo sa gboro ri iwe tan kan to ti la ko le ngba e de ma gba pe awon ojegun so kini kan won ni the only problem down yon ni nipa itan ni pe won gba pe itan only people don't learn from history and that's the biggest lesson and I've learned from history one historian lo so eni pe oro ye ki te ba fara ba ibo dada only the biggest lesson that I've learned from history is that people don't learn from history so ti ko ba sele ma da para sinu tan kini tan so nipa nkan to sele ye ti tan ba ti so npe ri eni pe photocopy lo ku laye ta nkan ba kora won jo le ni ti won mura bi elesin ti won de n ba lu je se won sese laye ni won ti wa be na tele na photocopy won na lo n pada ẹjẹ tí wọn fi bí wọn ni lákàjísì mi tù ìlú ìtorí pé kò ń ṣe program ẹsẹ má jẹ ń lọ lágbọn ní kí ó púpọ ẹ kẹfà yẹn ó ní kọjá láti fi dá mi dá mùrú ẹ bá ti rẹ lómi ẹsẹ pé ẹjẹ tó ń ṣọra rẹ jẹ wèrè ni kò lè gbà tó bá sọ fún yín ẹ kẹfà yẹn so àwọn èèyàn tẹ bá ti rí wọn ẹ ti mọ ṣe sí wọn ẹ pé àwọn ọmọ àlẹ tàná ṣètàní níjọ náà ó lè láwọn ọmọ ọmọ so tó bá wo àbáwá isa ọba máa fi tú wọn yín bíi kẹrin wọn gbọdọ̀ rẹ ní tẹjọ. Ìdẹ́gbàdàn rí photocopy ló kù láyé nìyẹn náà.
emi ni sin ma bi tudo ri aba mi temi mule fun abatunde mo jomo mi mi mo bi mo to jomi se photocopy wa ko loku laye so te ba ra won to nwo awere na lara won ti won gba ton gba yen na fa won jesu ti won gba ton fa na bi mo mo alayhi salatu eh ti won gba ton fa na bi isa te n ba joruko alayhi salatu wasalam jesu ti won gba ton fa na bi mo mo sallallahu lara won na ni won se wu awere tan so yen lo won lo ka bi mo le o se kini o bi oro na fi ni ka wu ware tori eje ta ma so lara n to ba bi a ma ran lo ni won si lo n ka ba won lo nu sare yi amon ta lori o ka bi mo le o boro so awon ti won tu ba ton kon to ku ohun ti won bi le na je ere yen so lara won ko lo n saforiji fun awon to ba fi soju onu ko ma yese wa nbe yi ta won to bi yin gbele yin lowo ni dada le yin se yi ti won fi ran awa la wa na ran yi ko lo ma je ka yase ko loju onu ta ma fi so pe a o ti di former afa abo ti retire iyen lo buruju ko gba afa yen ti da ko ma n safa mo o ti di s afa adi elomi ti gbajoba lowe o ti de joba le ora ma je a sagba ko lori be so n do sele niyan al interneti Alhaji Sulaimon nam nje yin prince she ba inshallah eku eto aba ah mo ki pe mo te pin yin eje mo ki pe mo pin yin eje a dupe fọlọ mo ke to lo a dupe fọlọ eje ki awon eyan nam komo nipa igbese nkan te se lowo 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 ka to bere si dabule kan go lori eto eje ka awon eyan mo di en pa eda eda ta to bere si ni dabule fun wa lori eto eh lowo lowo nti a nse ni ima sagbateru lilo si aj ati omura pelu oruko wa te ti muhammad al internet global travels is a one stop shop for all travels pilgrimage a pe ni one stop shop ni pe ko si nkan te think of traveling ti e ni ba nbe one stop shop niyen mura le fe lo amoka le fe lo dubai ni ibi te ba te fe lo lori agbaye eso networking ni a fi sise lowo yi teamwork de ni ko si bi ta lawon eyan wa si ta de sise lowo lowo bayi odun to koja la ti wa lori e amo ni tori yi ti agbako to ka agbaye lowo ko tolorun ni je ka sagbako ru be mo ti o npe ni coronavirus ti o buyeri lo je ka se afaro lori e amo lodun yi ati on vele ati bere ama to ma dabule lori eto yi bi e se so ti awon eyan ma ri ni gbogbo igba pe ajo nse na ni iyen ni ali internet global travels office wa de wa ni Fikent filling station iya jebu bus stop Okeola Olosun Itele road ni ota galago e pe number mi lowo lowo yen ti o ni number mi ri to ba pe oruko to ma gbe wa ni ali internet global travels bo se ri ni a dupe fọlọrun ba e ma binu pa oye bo eyan pe won so wo kolowo won ko wo kolowo bo sugbon a gbodo je ki won so pe ko won ko wo kolowo bo ẹni bá ti mọ ọgbọdọ ọrúṣà pé fíìdì tájọ wa ní sàánà ti mọ nǹkan tí ó mìn àjọ máa ṣe ní ọpọlọpọ bó ti di dandan nígbàtẹ́pẹ́ ìfara nínú àmbásádọ wa lè jẹ kò sí wàhálà o ṣe ẹ ti gbọ́ o àmbásádọ ni mí o àmbásádọ àlè íńtánẹ́ẹ̀tì travel and tour àmbásádọ ni o láìpẹ́ láì jìnnà ìfà máa ráṣọ wọn lọ́rùn mi báyìí travel and tour kò sí wàhálà bẹ́ẹ̀ ráṣọ yìí wọn máa rí fìlà yìí wọn máa rí flyers yìí a dúpẹ́ fọlọ́run ọba ẹ ṣeun pé mo pè yín ẹjẹ wa alhamdulillah ẹ ṣeun pé mo pè yín ẹjẹ wa alhamdulillah ẹ má jẹ dà yín lágara torí mo pé iṣẹ pọ ọnà pọ ẹ ṣàwù pé jẹ ẹrún mọ bẹẹ adúpẹ fọlọpọlọ àti ẹrún mọ ọlọrun dẹ ti gbà fún wa ẹ kọ bá mi fáwọn èèyàn nímọràn generally general ìmọràn kẹ tó máa lọ. Ìmọ̀ràn mi fún àwọn èèyàn generally ni pé ibi tí a bára wa láyé yìí ká ṣe jẹ́jẹ́ pẹ̀lú ẹ̀ jẹ́jẹ́ ló láyé gbogbo ohun tí à ń lé tọwọ wa ò tó pẹlú ògùn ọlọrun wa máa bá gbogbo ohun tí ọwọ wa dẹ ti bá tí à ń gbájúmọ káwo bá yẹn fẹ ṣé tí ò ní bọ lọwọ wa torí pé pẹlẹpẹlẹ ló láyé wọn ní èyí tí ò ẹranko kan wà kò ṣe gìrìgìrì ikú pa pèlìntà sí èyí tó wà nọ rẹ mọlẹ kọlọ má jẹ akúkú tó yáwọ ká bọwọ fòfin ká wà ní mọtótó ká wà lálàáfíà ká rántí pọlọ màbá náà ṣe kí ni ó fẹ́ràn mọtótó wọn ní ìmọtótó lórí ìṣẹgun àrùn gbogbo àwa ti rọ lárúbáwá tọ ara tó lè bẹẹt tọ ara tó lè okòl àtọ ara tó lè sáwù ìmọtótó ilé ìmọtótó aṣọ àti ìmọtótó oúnjẹ nípa rọ lárúbáwá n tó lè ṣẹgun àrùn nìyẹn ká fọ wa lóòrèkóòrè bó ṣe yẹ ká fọ nítorí yẹ ká ti lọ sanitizer ká lò ó ọlọrun bá fẹràn ìmọtótó tí bá ti ṣe mọtótó ó ti ní ìmọtótó ẹmí ẹ ó ń tọjú ara ó fẹmí ilẹ
elomi o ma ma sare ka kiri a ma se body building bo emi to ye po se itoju e ko toju emi ka toju emi wa tori pe ti o ba ti si emi ko sara wa n tabiro elaji simi indanu emi lo nje kon ma pe yan leyan an lati toju emi ba la se wa n toju emi esin la fi n toju emi ka je kesin dun wa lara ko ma je pe photo la son lawo eyan ma ma ri wa ikoro wa o buru ju gbangba wa lo ka je ki koro wa ise koro yin ati ti gbangba yen ko nfa o san ki gbangba yan gan ma da amo ki koro e da laarin wa to lohun ju ki koro e ma da ki gbangba wa je kare mi ko ni ma bo to da bo nbe amo na mi o ju be na lo ki yen je nta ma mu lo so pe o san fun egan ki koro e gan da ki gbangba e ma da lati to ba ri mi eji du ju ki gbangba e wa da asan photo shot lasan ki koro e wa wo si lo ki lo fe mo bo nbe o sise are lo foni ba ma se wa le any contest mi won ni gba o le ma unveil mi as ambassador emi na ti nri aya ti bele o ti biare mo ti ni kawe to de gege bi nta ti jo so ni koro eni yen fe gbon gbangba ni kawe to de pelu ogun olohun atori pe nta ma jo bi si awe niyan a unveil fawa isa alabede egbon dade agboro ndabe egbon mali won dabe dabe e ma lo be e ma je ka won ro sosu lati america ko ma ri si mi awon ara america e ma je kon ma ri si mi e ma be e se ogidi gan pe gbogbo yi e je mi olohun ba a ma je yin lagbara olohun ba gbogbo un te nda wole a ma yo ri si rere ni re wahala de ni ri da lokoko ipo eto wa arabede entertainment gbogbo awon eyan won ni kiyin pe e se o ta pe yi te je wa won ni pe e seun gidi gan olohun wa a ma dupe lowo yin o won ni ki se o ki nowo meta soke ki je ko sa meta won ni se tuale voila won ni baba e se o baba e se o baba e se o go o da ro sa o da ro sa yes o o da ro sa e sa o nta da mi la da mi go adamu de de ipo Ata kokole ikule fada mi okun.